That's the truth. Eba wo nze e ba ri mi nta ara ise ile o. Emi nje wa fun yin ni o be ba gbagbo. Fa emi e kan paro ni. Emi o de ma ran se is coming. Wari mi lola o tan ile oniro. Emi o mo wari mi lola. Ko si le. It's because te ba ri mo be ro ba lowo. Olorun ba lowo wa. In ta wa so to wuro fe ye o ngangan lowo ti wa. Ki se be lowo se wole so soro soro ni. Power to about form of for you, you're not a power. Any form. I don't know how to form. But what a bad deal, Timo, Bretty, Timo, Retio Nick Bima. I can open your mind, you deserve this. But welcome, but Bima said, but you come on me, along, but no, it's in a ramble water. That's just true with my income. Nay, rather, I'm in low water. I just like people look at me, I'm only a man, money awon extended if you lock on me so e ba pe mi ti ma ni ko mo se e mo ba e ba agbohun e ni o ka e to le gbo mi labala po lowo mo sanwo ni o faaji o fi pa mo yan ko wa sanwo sugbon bọ́ọ̀lù ìṣẹ́ mọ́ wá lójoojúmọ́ náà kí n máa rí nǹkan mú lọ lé àbí wọ́n sá àwọn àgàkà tí wọ́n máa dé gbogbo ẹ̀ mọ́ra wọn wọ́n fàájì ò ní sọ pé tó ò bá nípò lówó mask program that's one thing about fàájì ò 2 hours ibi ìmọ̀pọ̀ lówó kankan wọ́n ṣètò ẹ̀mọ̀ gbádùn mi bẹ́ẹ̀ bá ń gbádùn mi tí mò ń rúpa ṣe é láìpẹ́ you don't like it wọ́n gbà mí àwọn orí ọ̀fẹ́ kan máa ń wá látọ̀dọ̀ ẹ̀mí tẹ́ ẹ mọ rírì tá à ń ṣe it's not about money. Àwọn ọkọ máa ń jáde fẹ́kàn amọrírì tó ń ṣe ó ní àlejò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi wọ́n mọrírì iṣẹ́ tó náà ṣe nìkan ni bàbá dorúkọ ẹ̀rọ bá ló ti lówó náà ti ra amen us estate kìnìún kan olúwa estate fìyẹ̀fọ́ olúwa estate àti èbó àti yorùbá fẹ́rẹ́fẹ́rẹ́ ní èbó tí a ti ẹ̀tì nǹkan máa ń kó èbó tí wà lẹ́sẹ̀ èbó tí ẹ̀ nǹkan ò ń ṣe bẹ́ẹ̀ kọ́ lẹ́sẹ̀ emir sọlùsì ni èbó tèmi ti bẹ̀rẹ̀ ló yàtọ̀ kwara ije cmc ìṣe kwara tẹ̀ ìpọ̀nípọ̀ ìṣe kwara tẹ̀. I love it to have my darling sister here. Àjọa Adeola orí ìṣílẹ̀ orí pounds orí dollars. It don't tell. But I'm happy because you are doing well, my darling sister. You're doing well, I'm happy for you. Thank you so much. Ọlọ́run dẹ̀ tó wá fún lẹ́bùn bẹ́ẹ̀ bá ń gbóhùn dé ọlọ́run ìṣílẹ̀ ìlú ọbẹ̀ tẹ́ bá ti ń gbẹ gbàgbé. Lédè ṣòro ní kankan lórí ìpolówó lórí àwọn àgbéga ọ̀rọ̀ lórí kankan. Àwọn ni mo fi jọ o. Kẹ́ ẹ gbọ́ra àwọn làwọn kọ́ ṣe wa. Wọ́n ti bẹ̀rẹ̀ sí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí fún mi lé o. Àwọn ni role model wa. Àwọn ni exemplary role model. Mo ní she's an Amazon. She's a diva. Okay, boy, let's. She's all in all. She's my everything. I want la wuko shetiwa. Bobo le di mo ki o bobo yolo lu fe le she 5G FM 106.5 FM mo ki she e ku ife te ni si anti mi ola yemi ajide ayola yenka. Adi ola repans ori shile tiwa. Won fi oye da adi ola ori shile yola. Nílùú ńlá ni ò tí ń ṣèlú kéréje o kì í ṣe òye alọ́ra kì í ṣe òye ṣàfẹ́mi náà ní nǹkan olúmọ fi sọ pé nígbà mi owó kọ́ àwọn èèyàn mí àárín pé n tó ń ṣe yìí a ní láti dé ládé ètò wá sọ̀rọ̀ ẹ̀ àwọn náà ti gbà á káàkiri bẹ́ẹ̀ padà tún máa gbà nínú máàchì mo ṣẹ̀lẹ̀ mẹ́ta. Àjọṣe ni àjọ máa péjú ṣe ni. Ẹ kan sọ lórí ètò gbogbo àná ni kò wọ́n mi máa ti gbàgbé. Àǹtí mi ni wọ́n ìyá mi tún ni wọ́n pẹ̀lú àjọ máa ń ṣe. Adéọlá Oríṣirè ìlú wo gangan ni oyè ti wáyé àti kí ló yẹ gan torí mi ò fẹ́ fẹnu sọ kí Adéọlá Oríṣirè gan fẹnu ara ẹ̀ sọ. Ẹyin èèyàn mi inú mi dùn gan pẹ̀lú orí ọ̀fẹ́ ńlá tán fún mi orí ọ̀fẹ́ ni mo rí gbà o àánú ni mo rí gbà o ẹ̀ṣẹ̀ gan ni àǹtí mi. Oyè tán fún mi erelú àfèdèṣẹwà tìlú orúba ọ̀tá tó jẹ́ wípé ọba
Eni ade oba wa dude eni ade dende ariwajo yi wan akogun oruba ota to wa labe olota obota his royal majesty oba la lege ekun tu awon loko wo mi sunsun pe omo wa ni eh awon ti rise kekere ti mo nse ni ori afefe baby no wo koke to e kan o fi da mi lola kan o fi honor mi iyen lo fi bestow mi ni title yin ti wuye ma waye la but tori pe adeola ri sile wa bi je kin kan ko yan kokon to de ma je bi education family ton gbo wa won mo adeola ri sile ge bi elese muslimi awon adeola ri sile o fe lojo yerelu ba won eyan ko se ma ri ni mo je so yi tori communicator ni wa beni awon na ta ba ri awon kan to pe awon kan kan bayi le jade kini ya to wa nbe afejo ile lu ti lu afejo ile lu tese afejo se awon ya to ma be o ye ti yin gan se ro pe ko ba ti esin yen ko ba awoja kadi rara bi awon se ma so wa ni onsola wa ati elesin muslimi elesin kristeni ti abalaye ikanso na ni gbogbo wa onsola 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 bi awon ri bi e wa onsola so ire lu wa fede se wa yen yen honorary title honorary not traditional e se traditional honorary good oye to ko fi da mi lola pe da ise to nse o gege bi pedepede soro soro bi ti ma mi to wa nkale ta fi jowo pe to eh ka wa wo kokon ka fi da lola ka fi ki olorun lara mi iyen lo fi da mi lola pelu ojo wo fi bi se wa ijo wo ojo kerin di logo on the 16th of march then the third saturday ni march ita wa nu eyi na ma se ni lota o ba so de o ba so de o ati bi o ba so de o oya ni peregere aso akara to to rewa dada egberun mefa pere ni 6 Iwo na Ọlọrun ọba ni ṣugba ni jawọ ito ba to si wa e ma fi lo wa o mo ba ka de si oba lalege adudu oba lalege lalege kunseko ati oba wa dudu akogun oruba mo ki won daada mo ki won teso teso mo ki won tolo I worry la mo to wa ki won ni ki to loye ka ni o pe lori ki bata o pe lese mo wa ki gbogbo loye ilu ota na wi pe aro loye arogbo aruto won fe so minu sugbon ade olorun sile 6000 naira lankara number wo no ma se pe awon lodufe to bi pe ade olorun sile kakiri and forget it I am telling you the fact thank you mi o chamale duwe ye lo awon to tin gba ade olorun sile se won fe awa fe wa nbe ki number so le pe we da te ba tin pe 0802-887-2547 0802-887-2547 0 go to jail and go recall it. 0 8 0 good 2 8 8 good 7 2 5 Buddha 4 7 Buddhist. The label will be pop up with child. All right, thank you, my sister. Thank you, God bless so you. Love you so much. Love you. Wow.